Damilola Sholesi. Congratulations. Peter Exam Broki. Congratulations. William Sholablashe. Olayemi Janet. Abiola Binuwe. Congratulations. Abiola Binuwe. Abiogun Oyewumi. Nadi Post. Ogunboye Kunle. Ayodele Toyin. Bisola Tukwu. Primate Ayodele. Primate Ayodele. Ayodele. Tunisia Uni. Damilola Adelapo. Murinat Muraino. Yeah. Murinat Muraino. Congratulations. Accommodation. Asuni Cecilia Bundanto. Baba Iwon Gbolo Innocent. Shegun James. Baba Iwon Gbolo James. Shegun James. Baba Asuni. Engineer Adewumi. Engineer Baba Imole. Engineer Adewumi. Ajibade Elizabeth. Ìtúwí Ìpọ̀pọ̀lẹ́. Lady Rosas. Obìnrin Samuel. Jam. Ayọ̀ Tọ́sími Bàrúwá. Rẹ́gà Willet. Babatunde Ṣadé. Tóyọ̀sí. Oyèdélé. Ìṣọ̀lá. Esther. Jam. Ẹ̀rọ Damilola. Ọláyìndé Ọpẹ́yẹmí. Tó jẹ́ bàbá fún wọn ló fi ṣàlàyé ìjìnlẹ̀ dẹ́wọ̀n ṣe bí ọ̀rá ẹ̀jìnlẹ̀ Special. Freezer. ènìyàn àrùn títì. Tani Agboola. Tani Agboola. Tani Agboola. Bàbá rí Palliative Ìdìbòráyà. Sawa síbi. First of all, ọjọ́ bẹ́ẹ̀ tó máa ṣe orí ìlú súnmọ́ sí Ọláyínká.
mọ́tò. Ẹ̀yin bá ní mọ́tò tún lé. Èyí sọ́kò làbọ̀lù sọ́kò ẹgbẹ́ Jésù sí the great number. Sáyọ̀ ọ̀sẹ̀ rẹ̀ wọ́n bá bá rẹ̀. Bọ́lá Adélakò bọ́sẹ̀ tó gbére gbé Sarah Àjọ̀dàbọ̀ ní Àbíkẹ́ Ọláwálé Ọmọdọ̀lá Adéníjì Ọmọbídèmí Adébísí Ọláyínká Sànúsí Síkírà Akínyẹmí Àṣẹwọ́ Àsúnmí Abẹ́pẹ́ Dàda Sòwébàtò Adésẹ̀ Olúbùnmi Ariwódọlá Ìyábọ̀ Àpèlò Juliana Ọmọfúnwà. Ẹni tó bá ní kó jáde tó wá gbà sí ìsàbàtì náà ló ní ọ̀dàbọ̀. Ìsáré níbí ẹ̀jẹ̀ àṣebáṣe ló. Ẹ̀ṣẹ̀ bọ́mọ yìí ní tòótọ́. Sáré ní ìwọ̀lẹ́ fún mi láyọ̀ ìpèláyé tó bá ti sí ẹ̀pẹ́ kò ní ẹ̀gbẹ́ mẹ́rù mi. Wípé ọ̀ṣunlọ́kì. Why not? Bí ẹgbẹ́ padà náà à. Ọ̀sẹ̀ àkùnbí. Bẹ́ẹ̀ni àwọn lárìgbé. Fọlákẹ́ bàbá rìgbé. Adékòó bí Bámidélé. Ìtàyínàdùn òye nìkẹ́. Amúdàt Rájí. Florence Owólabí. Janet bàbá rìgbé. Ọláyẹmí Janet. Ṣadé Lawal. Yes! Ẹ̀sùn mẹ́rin. Adédọ̀jà sọ̀yà. Ìyáná Aláníyọ. Yẹ́nì sí Bájọ́ wọlé. Fún Láyọ̀ Ìgbélayé. Nígbà ìṣúná-kì. Ẹ fún wọn náà. Dáúdà Sílífàtù Mọ́gàjí Mọ́rẹ́nìkẹ́ Balógun Ellen Joshua Susan Ogunlẹ́yẹ Abímbọ́lá Abídòyè Sẹ́kí Ọ̀sálàmì Mọ́ráyọ̀ Adégòkè Akérèmí Fáṣà Tẹ́sí Juliana Ọmọfúnwà. Ẹni bẹ́ni mọ́tò RBC 813 TY RBC 813 TY àti kẹ́tù. Juliana Ọmọfúnwà Esther Aláyéwọlá Olúbùnmi Ọlárìnbọlá Sakura Àtàlàkà Alákà ọmọ wa ọmọ gbogbo lórí kábíyèsí ẹgbẹ́ mi lọ sáà lọ sí olórí ló kọ́kọ́ kábíyèsí Grace Akínyẹ̀dé Apẹ̀lẹ̀ Fọlákẹ́ bàbá rìndé
Adékùnrin Bámidélé. Ẹ̀rọ kókó. Ó yá ẹ̀rọ kókó. Ẹ̀rọ kókó. Òní náà fúra náà. Ẹ lọ jókòó. Àwọn bá ti parí ẹ̀ mo ti fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́. President àwọn ìgbà. Ibi láti rí àwọn ènìyàn inú àwọn olóde ìṣe bí mi. Wọ́n lè jà kárí ọ̀rọ̀ ní ìpẹ́yìn. Ìbàdàn ìyá náà mo pè é lórí tí. Wọ́n nílé yóò dá mo ti ń kọ́. Mo ṣe ni máa ń lọ òtútù àmúmìnira rẹ̀ máa ń jẹ mí mọ́jú. Kí lẹ̀ ń tà? Ewé ọmọ ni mò ń jágbà mo ti kúrò ní ìsọyìn. Ewé wo lẹ̀ ń tà yìí? Ewé kíkọ máa já ewé káàkiri inú. Àwọn ewé wo tó tó fẹ́ pààyàn àbí tó fi ṣe ibi dáadáa? Wọ́n fi ṣe nǹkan dáadáa Bí kí ni? ewé láyì, ewé láyì, ewé ìjà oríṣiríṣi, ewé ìbà. Ewé ìdẹ̀jẹ̀. Ewé ẹ̀mọ ìgbé náà. Bọ́ọ̀lù ṣe kọ́. Mi ò kọ́ o, ẹni tó tọ́ mi ló ń ja ní kékeré nínú àfojú sí. All right. Ṣọ́ọ̀fù yẹn lè ṣe mí ìlú títẹ̀ lè lọ́dún torí kò sí èyí. Màmá, ẹgbẹ́ kí n nǹkan tó máa ṣe máa kọ́ sọ̀bù yẹn. Ọgbẹ́ náà lè yá. Ẹni bí kò tó máa ṣàjọ. Bí o máa ń jẹ́wọ́ yẹn ṣé kìlẹ̀ náà lọ. Ṣé kìlẹ̀ máa fi ń rìn ni? Kí ló fà á? Ẹ wá ní wíjọ lè lọ sínú. Ok, ibi tó ń gbà yìí ni a máa fún yín nìkan tó a máa lò. Sọ fún yín ní ìbọn ike lò ó. Bẹ́ẹ̀ ni fún yín ní kọ́ọ̀sì máa fi tí lọ. Sọ́ni sọ wọ́n wọ́n lò. Ọ̀sán mọ̀ sí. Tó bá dá tí ò jọ, wọ́n fún yín ní ọ̀pá tí wọ́n máa rò ó. Ó tó fi ìkọ́sí rẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbé wa lọ? Ọ̀pẹ́ náà ń lẹ̀. Ìpè ṣe wọ́n lọ bá mi gba ẹsẹ̀ ṣùgbọ́n before then ambassador sílẹ̀ tó can you please come here? Thank you. Oyè bá ṣe ń lò lásìkò bẹ́ẹ̀ ṣe ń jọ. As it close. No. Ọba làwa láàṣẹ yàn pẹ́pẹ́. Àárín afẹ́rẹ́ la láìkí ẹ̀. Nígbà tí owó ò pé, ó ní kó dáwó mi padà. Yes, mo lè fi hàn wípé àwa gbajúmọ̀ ni wá kò ní dáfíà 3 million. A tún fún ọ léré lówó àpòlérè. Kò tí yé, mo wá sọ́fíìsì ẹ̀. Tó àgbàlagbà èèyàn ni mí, mo wòlíì ní Nàìjíríà ẹ̀. Mo ti pèsè mi lẹ́ẹ̀kan. Mo ní kó sì fi 1 million as a deposit. Táíwò Akínsọ́lá ọmọ mi ni GM ẹ̀. Olúwa bá sọ̀rọ̀ ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ó ti yẹ kó orúkọ Primate Ayodele kò yẹ kí jìjì níbi bàbá tó dà yìí bàbá yẹ 500 yẹ kó deposit ẹ mo fún lówó bàbá máa bọ̀ láti Kaduna yes a ti débi èmi ni commander sẹ́wọ̀n mo fẹ́ rí bí kò tó bẹ́ẹ̀ ó máa kọ́ apology letter. Oh, sorry. Wá fún time mi. Ó jẹ́ kó wọn kọ́ 3 million yẹn ò jọ wá lójú. Ó tọ́jú ẹ̀ sápò ẹ̀. Bàtú bá ti wù ní máa pè é. The letter of apology first. Tó o bá kó máa sún ẹ̀. Láti gbẹ̀fẹ̀ kó tó wálẹ̀. Yes. Máa gbé lọ sí kọ́ tó o bá kọ́ letter of apology. Gbọ́nà ta ló sọ pé kò sọ. Aṣọ ẹ̀ ní tú. Àwọn àlejò ti wá látàárọ̀.
wọ́n fẹ́ gbórin ẹ̀ gbogbo ti lọ. Praise the Lord. Ayébẹ́lẹ̀ ó ti lọ. Ó ti lọ. Ẹ ṣọ́. Ẹ ṣe máa sọ̀rọ̀ yín lọ. Praise the Lord. Ó lọ kò lọ kò kàn mí. On behalf of INRI Church, Reverend Dr. Ambassador Anthony Chinedu, for the role as Ambassador of Peace globally and through bridge to the foundation of God, courtesy of the Primate Council, Primate Ayodele, INRI. Thank you. Peace ambassador. This way, this way. Yeah, good. Let me just say something before you go. Thank you, thank you, thank you. I'm so grateful to God to be here today to receive this great noble award of excellence. Thank you, Your Excellency. This is just the beginning. The flight is taking off. We are about to cruise in the altitude. Thank you so much, sir. Thank you so much, sir. Praise the Lord. Yes, sir. Thank you. Mo fẹ́ bẹ̀bẹ̀ kan lórí mi mo kéré jù lẹ́ẹ̀rẹ́ yìí bí ẹ̀yin náà ṣe ń ṣe gbogbo ẹ̀ ní tọ̀wọ̀tọ̀wọ̀. Mo bẹ̀ yín ẹ foríjì Ayébẹ́lẹ́. A ti forí jì sẹ́. Ẹ ti foríjì tó bá ṣe pé ó wà nítòsí bí mo fẹ́ bẹ̀ yín gẹ́gẹ́ bí bàbá àjọkẹ́ fún ní just 10 minutes àfi tí ò bá sí bí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kẹ́ wo níbọ̀lọ́ ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí bàbá àjọ INRI as per engineer Gabriel Adéwùmí bàbá ni bàbá wa àwọn aládé ń tẹ̀lé àwọn là ń tẹ̀lé inú Olúwa tó bá ṣe 10 minutes tó ń wò ó tó bá wo ẹ̀jẹ̀ ẹ jọ̀ọ́ tó bá ti ń bọ̀ bàbá ò ti bu àgbo ẹ̀ mo bẹ̀ bàbá ni gẹ́gẹ́ bí agbára tí bàbá fún mi for 10 minutes